كظهري فخلف من بعدهم خلف أضاعوا الصلاة ọlọ́run ni a fi àwọn àrólé ebú a fi rólé lẹ́yìn wọn tó já sí pé wọ́n ń lọ́mù lára wàtàbàrún ṣahawat wọ́n tẹ̀lé fẹ́ mú fàṣàwòfàyẹ lọ́kọ̀wù nàgọ́yà ọlọ́run ni wọ́n padà wọ́n ní nàgọ́yù àwọn tí ìbá kí omi máa ń lọ́mù lára ẹni tí máa ń lọ lára nìyẹn àdọ́rùn àṣọlá tó yẹ pé kí wọ́n gírèbì ní táìmù kan ọwákíọwákí ní àsìkò ṣáà ọlọ́run ọ̀pọ̀ nígbà nígbà wọn ọlọ́run tó wá ní yóò tó wọnú kí ni o ìnà ọ̀yù àwọn ọ̀dọ́ máa ń kírun papọ̀ lórí asúrì máa ń gírèbì ó díṣẹ́ àkàtó kì í ọlọ́run kò sí nǹkan ọlọ́run wọ̀ wọnú náà gáyù ọlọ́run sọ fẹ́ràn ọ̀tá ni wọ́n á máa bèrè lọ́wọ́ wọn nínú lọ́wọ́ àwọn ọmọ ẹlẹ́ ọlọ́run kẹ̀mí àṣẹ fún àwọn tí wọ́n máa bèrè ọ̀sàmí kò fi wá sínú àwọn tí wọ́n máa bèrè lọ́wọ́ àwọn ọmọ náà pé má ṣàlàkà kún fi ṣàkọrù bàbá àṣàrí ọjà bàbá aláṣọ bàbá ẹlẹ́ran ìyá ẹlẹ́kọ̀ọ́ yéè ìyá búgan máa ṣàlàkọ́kùn fi ṣàkọ́ kí ló tì í kí lẹ ṣe tẹ́ fi wọnú náà tẹ́ wà ó àánú wọn mọ̀ sí wa ni pé a wà fẹ́ mọ kí wọ́n ṣe gan ìmọ́mù ọba máa mú àbámú bá ṣírú ṣéwù ṣéègè máa ṣàlàkọ́kùn fi ṣàkọ́ kí lẹ ṣe tẹ́fu wá wọ iná kí ló gbé yín lẹ́nu iná kí lẹ́ ṣe yín kí ni wọ́n sanjọ́ náà kọlù lànàkùn mi náà mọ sọlì ní tí wọ́n sọ náà ni pé àìkírun àìmọ kírun ló sì kí ni ló máa ń wọná. wọ́n ní kí ni àìmọ kí ni ló gba àwọn wọn gbogbo wa sì láwọn ṣe kí ọmọ fámìlì wa o lè jẹ́ gbọ̀n o lè jẹ́ àbúrò wa kódò lè jẹ́ ìyàwó lè jẹ́ bàbá wa gbogbo mi ti wá rí jẹun gbéra lọkàn yàrá náà kẹ́ni kò rí bàbá rẹ lónà kọ́mọ ní dájú máa ṣàlẹ̀ akọ́kùn fi ìṣàkọ́ kí ló gbé wọnú náà tẹ̀wá yìí kí bàbá ọmọ sọ pé lámùnákùnmí náà lùsọ́ọ̀lì rìn ìwọ máa mi sí bọ́ọ̀mọ pé n kírun láyé ọmọ sì ní bábà bá bẹ̀bẹ̀ jọ nítorí ọlọ́run dákun bá ń sanu bàbá rẹ̀ bóun ní ti jẹ́ kọ́kọ́ oríyàwó rẹ̀ nínú iná kọ́kọ́ wa máa bẹ nínú àwọn tí ó béèrè pé máa ṣàlà kọ́kùn fi ìṣàkọ́ kí lẹ ṣe tẹ́ ẹ fi dèrò iná kọ́ọ̀lù làmùnákùn ní iná nínú sọ́ọ̀lì ṣe máa jẹ́ ní òpin jọ náà nàbí máa lọ my love kí ló dé tó fi wọ náà. iná lílá àwọn iná ilé aṣọ. iná tí mi ìsìn náà a máa ń dání ìdúnà kan ìwé ìsìn a máa ń dání gáàsì ìwé ìsìn a máa ń dání ohun bẹ́ẹ̀lì iná gángan iná gángan ha. Kí ìṣlọ́ọ̀ fọwọ́ máa dáhùn pé lámùnákùnmí náà ni mo sọ lẹ́yìn bá lé àwọn ìkírun ni. Káàfà sọmọkéwú kọmọkéwú wà lè jẹ́ nínú àkóra fáànù náà kọmọ níyà sheikh ya ustaabu máa ṣàlà kọ́kùn fi ìṣàkọ́rù kí tọrọ yìí já sí náà.
قانق لم نكن من المصلين سيبو ما كتا باتي والودي يا واي كيرون تاباتي والودي او ماي كيرون باباتي والودي كان او في ماي كيرون يا شيخ منونا أبان إمام بولو جاء قالوا لم نكن من المصلين كلمة ما مصفيها أي كينو لبعن ونا متى المقاطع كينو لي سوتيولون بسجوكم كي برودة عليكي كينو خوانا قوام بيلو برودة عليكي كلولي تهي ونا نجل قدال القيام سوتيولون dadi e kiru so ti olorun fi owo ni fi omo bere pe gege fu ona so te mi olorun baye gban ni ababuro mi iya mi e baba mi ki kiru ki wa ma bi lo won je gbe ti awon ki ma salaqakum fi saqar kale a'yadu billah ya ski ti e ba ro mi si aya yi o wa wo gba won family wa colist lagbaja man kiru إليه كيرو يه أبو بامي ما سلقكم في سقر إنا أمتين يبيني لو من جون تيبا كيرو كيرو اللي دان لو با لا يكاية تسوم كما كيرو كيرو دان لو با ألا نينو تيبا مبير نصف قامي كيرو